Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Ẹ̀yin aráalé, ìtàn àṣírí ìkọ̀kọ̀ ti ń lọ sópin. Ṣé ẹ gbádùn rẹ̀ láti bẹ̀rẹ̀ débi tá a bá dé? Orí kẹjọ ìtàn náà rèé, ẹ máa bá wa ká lọ. Àwọn àgbà ilé rọ́pò kóbíríkọ́tó lórí ọ̀rọ̀ àwọn ìyàwó olóògbé. Ó dùn bàbá lọ́ọ̀kan nígbà tó gbọ́ irú itú tí àwọn opó ń fi ara wọn pa. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń dá òkú ọ̀run lẹ́bi pé òun ni kò ṣàfọ̀mọ́ kí ó tó filẹ̀ ṣaṣọ bora bí aṣọ. Rọ́pò dá yánpọnyánrin sílẹ̀. Àwọn opó kò fi inú fíndọ̀ ṣopó mọ́. Olúkúlùkù wọn ń du dúkìá. Òkú wọn ò bọ ọkú, irọ́ lásán lọmọge ń pa. Àìná ò tẹ̀rù tí súnmọ́ Àkànkẹ́ mọ́. Àkànkẹ́ ti di àrísá iná fún un. Nígbà tí Àìná ti gbọ́ nípa Mojí ló tún ti wá ọ̀nà láti bá Mojí ṣọ̀rẹ́. Òun ló ṣí gbada ọ̀rọ̀ lórí ohun tí ó ṣe okùnfà ikú Rọ́pò fún Mojí. Ọ̀rọ̀ náà pín àwọn mọ̀lẹ́bí Rọ́pò sí méjì. Àwọn tí wọ́n fara mọ́ pé Mojí ò lẹ́tọ̀ọ́ nínú ohun tí Rọ́pò ní, wọ́n ń fojoojúmọ́ kí Àkànkẹ́ láyà. Àwọn tí wọ́n dúró ti Mojí gbọngbọ́n ń fojoojúmọ́ fínná ọ̀rọ̀ mọ́ fún un. Wọ́n ń ta lólobó nípa àwọn ọ̀rọ̀ Rọ́pò tó farasin. Àkànkẹ́ ò ṣe méní ṣe méjì. Ó yára kó àwọn dúkìá kọ̀ọ̀kan tí kò hàn sí aráyé tí Rọ́pò ní, ó kó wọn pamọ́. Ó kó fún títí pé kí ó bá òun lọ kó sọ́dọ̀. Gbogbo àwọn nǹkan tí ẹnikẹ́ni kò lè béèrè lọ́wọ́ rẹ̀ ló yára fi wọ́n pamọ́. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Àkànkẹ́ nínú àwọn ẹbí, wọ́n ń wá fi oògùn ta á lọ́rẹ. Ìgbà mìíràn wọn yóò fún lóògùn ìlàyà. Ìgbà mìíràn wọn yóò sin nígbẹ́rí ojú. Wọn ò ṣàìtó máa dira fún àwọn ọmọ rẹ̀ náà. Ṣé a kì í kúkú lọ kóòtù bọ̀ ká tún dọ̀rẹ́? Ìyá Mojí náà nasẹ̀ gígùn síta. Bó ṣe ń lọ lílọ̀ fún ọmọ rẹ̀, bẹ́ẹ̀ náà ló ń fọ́ fífọ́ fún ọmọ. Bí eré ìtàdógún ku ọ̀la. Ọjọ́ ńlá lọ́jọ́ ìgbẹ́jọ́ ní kóòtù. Àwọn méjèèjì ti gbàgbé pé adé orí àwọn ti ṣí sọnù. Wọn kò náání àṣà opó ṣíṣe. Olúkúlùkù ń du dúkìá ọkọ. Àkànkẹ́ kó ìwé ẹ̀rí ìgbéyàwó òun àti Rọ́pò lọ sí kóòtù. Fọ́tò tí àwọn méjèèjì jọ yà nígbà ìgbéyàwó. Fọ́tò òun àti Rọ́pò pẹ̀lú àwọn ọmọ. Àwòrán ilé tí wọ́n jọ kọ́. Ó fọkàn tẹ́ pé bí adájọ́ bá bi òun lóhunkóhun, òun yóò lè rí nǹkan láti fi ṣẹ̀rí láti jàre ilé ẹjọ́. Mojí náà múra gírí. Ó mú ìwé tí lọ́ọ̀yà fọwọ́ sí pẹ̀lú òun Rọ́pò pé òun náà lẹ́tọ̀ọ́ sí ogún ọkọ. Àwọn agbẹjọ́rò àwọn méjèèjì ń sọ̀jìká níwájú adájọ́. Wọ́n ń yan kàndá bí èkíní ṣe ń fa òfin yọ, bẹ́ẹ̀ ni èkejì ń fi òfin gbé èdè mọ́lẹ̀. Àkànkẹ́ gbé ẹ̀rí gbogbo ohun tó fi hàn pé ọkọ òun ò lẹ́tọ̀ọ́ láti níyàwó mìíràn títí ikú yóò fi yà wọ́n síwájú. Ìyàwó alárédè kò fààyè gba kéèyàn níyàwó méjì, àti pé bí ó bá jẹ́ pé ó hàn sí òun nípa Mojí tẹ́lẹ̀, òun yóò ti mọ ìgbésẹ̀ tí òun yóò gbé. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mojí ti dàbí ọjà òkùnkùn fóun. Bó ṣe dákẹ́, bẹ́ẹ̀ ni Mojí náà gbà tí ó gbé ẹ̀rí jáde pé òun kì í ṣe ìyàwó kọ̀kọ̀. Ọkọ òun ṣe ìwé arédè fóun náà kó tó di pé ó kú. Adájọ́ gba ìwé àdéhùn. Ó yẹ̀ ẹ́ wò. Ó wo ìṣọwọ́ kọ̀wé Rọ́pò. Ó tún yẹ̀ ẹ́ wò sí ìwé ọwọ́ Mojí. Ó gbé e jù sápá kan. Adájọ́ gba Mojí láàyè. Mojí kí kásẹ̀tì kan bọ ẹ̀rọ agbohùn sílẹ̀. Fún ìṣẹ́jú 5, wọ́n gbọ́ nínú fọ́nrán nígbà tí àlùfáà ń sọ ọmọ lórúkọ. Ohùn Rọ́pò tí ó ń pe orúkọ àwọn ọmọ fún àlùfáà, orin ìsọmọ lórúkọ tí wọ́n ń kọ, àti àwọn ètò pàtàkì tí ó tún wáyé lọ́jọ́ náà. Bí àwọn ènìyàn ṣe kùn lọ kù, bẹ́ẹ̀ làwọn mìíràn ń sọ ìsọkúsọ sí Rọ́pò nítorí òun ló dá yánpọnyánrin sílẹ̀. Adájọ́ sún ìdájọ́ rẹ̀ sí ẹ̀yìn 30 ìṣẹ́jú. Agbẹjọ́rò olúkúlùkù ń tọ ẹlẹ́jọ́ rẹ̀ lọ. Wọ́n ń kì í láyà pé dídùn lọ́sàn-án ó so. Lẹ́yìn 30 ìṣẹ́jú, adájọ́ tún wọlé dé. Láì bọ́rọ̀gùn, adájọ́ sọ wípé ìdájọ́ mi ni pé gẹ́gẹ́ bí ẹ̀tọ́ lábẹ́ òfin, Mojí ti kúrò ní àlè Rọ́pò. Ó ní ẹ̀tọ́ nínú gbogbo ohun tí ó ṣe ìní Rọ́pò. Mo pa á láṣẹ pé bí Mojí bá lè kó wálé, kó wálé kó jókòó ti ogún ọkọ rẹ̀. Kí àwọn àgbàlagbò ilé ọkọ yín bá yín yanjú àwọn ìní tó bá ṣe é pín. Ìbí kan kò ju ìbí. Bá a ṣe bẹ̀rù la bọ́mọ.
ẹ̀yin méjèèjì fàìtí ìjáde opó máa bára yín ṣẹjọ́. Nítorí náà ẹ̀yin àgbà agboolé rọ́pò, ẹ pé bíríkótó kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ olóògbé fún àwọn tí ń fojú ṣopó ọkọ wọn. Bó ṣe dájọ́ tán ló dìde. Àkànkẹ́ bú gbagada, Mòjí ń rẹ́rìn-ín. Àwọn ènìyàn ń ṣùgbà Àkànkẹ́, wọ́n fọwọ́ gọ̀ ọ́ lọ sílé. Ó rántí àlá rẹ̀ ọjọ́sí pé àṣé òun lòun wà nínú aṣọ dúdú tí rọ́pò sì wà nínú pósí. Àṣé Mòjí ni obìnrin kejì tí àwọn jọ wọṣọ dúdú. Ìrònú gba ọkàn rẹ̀, ó ń finú ṣépè fún rọ́pò. Ǹjẹ́ ó ṣeé ṣe kí Mòjí ó máa bá Àkànkẹ́ gbé? Níbo ni Helen wà? Ṣé ó ti yára gbàgbé rọ́pò náà? Ìgbà gbogbo ni ẹ̀mí rọ́pò ń wá láti dààmú Àkànkẹ́ nínú ilé. Kí ló ṣẹlẹ̀ sí ètùtù tí wọ́n ṣe láti jẹ́ kí ẹ̀mí rọ́pò sinmi nínú sàárè? Gbogbo èyí ló wà nínú apá kẹta ìtàn yìí tí ń ṣe Òrùka Àràmọ̀ǹdà. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.